iwájú ọpọn ẹni ọpọn ọlọrun lọtọ ọlọtọ lọṣọ nítawà ń bá ní ọtọwọ rẹ orí láti lára títù ilẹ òṣèlú kan ti fọ táwa fẹmi lójú báyìí bẹẹ ni wá rí wọn táwa fọmọ lẹsẹ máa nù máa fẹ lẹgẹlẹ àwọn olè ẹgbà ẹfú lẹgẹlẹgbà ẹjọ wọn pèlú fẹmi lẹkọọ méjì wọn lè àmì àjẹ alámì àjẹ o àti wáyé ọjọ ìgbà o àti wọn ò gbà àdàpọ̀ àdàlápá àdàpọ̀ àdúlẹsẹ ọjọ pẹ̀lú bá balẹ̀ bí ọ̀nà ìtòlẹ̀ ayé o ìtòlẹ̀ ọ̀rọ̀ gbogbo pátápátá ọ̀dà mẹ́dàbọ̀ ogun tí ń sọ lórí ọ̀rọ̀ ìrìn àjò ilẹ̀ yìí tó bá ti rí ń bẹ̀ bẹ́ẹ̀ ni kò sọ o láàmì ni bàtà kí ló fẹ́ o láàmì ni bàtà kí ló fẹ́ ọ̀gọ́gọ́ ọ̀rọ̀ alára kí sọ o tó bá ti rí ń bẹ̀ bẹ́ẹ̀ ni kò sọ o bàbá mi ìbá rẹ o gbogbo pátápátá ti bẹ́ ní ìbá yìí o sọ lẹ́rọ ìbá yìí àti ẹ̀rọ ìbá yìí ìrìn lónìí ìbá yìí gbogbo aláwo tó ṣe kí n tó sí ọ̀dọ̀ yín báyìí tó bá ti rí bẹ̀ fẹ́ẹ̀ ni kẹ́ ẹ sọ o rírẹ o ní mọ̀ mẹ́ o. Ọmọ ìlàgbére gan-an lórí òdì méjì yìí báyìí rírẹ ilẹ̀ ń bọ̀ mẹ́ẹ̀ ọkà mẹ́rin ẹ̀dí méjì yóò ká lọ́dọ̀ wọn. Ọmọ ìlàgbére gan-an fúdì. Láfẹ́ ètò ọ̀pọ̀ ta ẹ̀mí tágbò ìdílédé ẹ̀kọ́ sẹ́tìkù. Ìdìbò yá ni ọkọ̀ bá Fúlàní bá látọ́ lọ́wọ́ sọ pa gbogbo. Wọ́n ní yọ́kàn mọ́ sí ni tí wáyé ti ń ṣe wọ́n á gbé wọ́n àkàkà wọ́n á gbé àpẹẹrẹ kalẹ̀ pé tí wọ́n ti dí àpẹẹrẹ yẹn o wọ́n ti bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ inú àpẹẹrẹ náà máa wà o inú àpẹẹrẹ náà máa wà o ọmọ ìlànà yẹn ni wọ́n á ní wọ́n bomi síbẹ̀ mí àti bomi sí ọ̀rẹ́ ọmọ tí wọ́n mọ̀ sí ọ̀rẹ́ bomi sí bẹ̀rẹ̀ sí jò fani lórí ìrìnàjò ẹni mbẹ fani kẹni mọ dáadáa o fani wọn fẹ ká ní àṣeyọrí mbẹ wọn fẹ ká ní àṣeyọrí lórí ẹ o nígbà tí ó yà bọrọ mi láti rí nígbà tí ó dé ọpẹlẹ ìwọ ọpẹlẹ ewu lọ bá dé ọpẹlẹ ní tóun bá dé rè ibi ọpẹlẹ ti dalẹ fanu ibi ọpẹlẹ ti dalẹ fanu.
ẹ̀rí ọ̀pẹ̀lẹ̀rí ọdúnlẹ̀tọ̀ yóò wà tọ́nà sọ́nà yóò wà sọ fún èèyàn ni yóò rìn káàkiri tí ọmọ rìn káàkiri títí títí pé ohun tí máa lọ́tùn tí lọ ló sì ọ̀pẹ̀lẹ̀ ọ̀hún ló mọ̀ ní mo pàdé ọ̀pẹ̀lẹ̀ sáṣẹ bẹ̀rẹ̀ mi kó tọ́rùn mi lọ kó lórí bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí sọ sókè nígbà tọ́pẹ̀lẹ̀ sọ̀rọ̀ kí èèyàn sí ni níbi òmìnira sí ọfẹ́ bá yóò jẹ níbi ọ̀pẹ̀lẹ̀ bí òmìnira fi gbà mí ọ̀pẹ̀lẹ̀ mẹ́lẹ̀ ni ó fi sọ di èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí sọ́lẹ̀ mo sì gbà mí mẹ́lẹ̀ mo sì sọ di ọ̀pẹ̀lẹ̀ fi dàrọ̀ yìí wá ní ọ̀tá yín ní ń dá yín láwọn ìrìn àjò yìí ẹ sọ di pẹ̀tẹ́lẹ̀ ìtẹ́lẹ̀ ni ó dà lágbára náà àti sọ́lẹ̀ ni ẹ̀rí bó ṣe jẹ́ ọ̀tọ̀lẹ́kọ̀ tó sùn ọmọ ìyá sì tún ọ̀pẹ̀lẹ̀ di pẹ̀tẹ́lẹ̀ nígbà tí ó sọ di pẹ̀tẹ́lẹ̀ ó ní òní sọ̀rọ̀ náà ètò sì máa wà láti máa kàṣẹ wọn òní sí ẹ̀mí náà jì owó tí máa fẹ́ sí lọ́tọ̀ tí mo fẹ́ sí ní òṣì ní mo rán ṣe ọmọ ìlú ìtumọ̀ tí ọ̀pẹ̀lẹ̀ fi wá yẹn bí ẹsẹ̀ kejì ọ̀gbìn lè ti ní sọ fún ẹ̀rí ọ̀húnlẹ̀ yìí ó jẹ́ àrùn fa ó sì tún mo rẹ̀ ṣe ìfà ọ̀pẹ̀lẹ̀ wá bẹ̀rẹ̀ ọ̀húnlẹ̀ yàrá ló ń lọ sí gọ́ọ̀mẹ̀ntìlógún owó tó dé fún nígbà táwọn ọmọ ìlú pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntìlógún nígbà tí wọ́n padà dé níbi tí òbí wọn ti ń sọ fún pé ìwé ọ̀pẹ̀lẹ̀ nǹkan wúwá ẹ̀yọ ẹ̀dá wọ́n ti kó lé ìyàwó ọ̀rùnmìlà lẹ́nu ọba sọ ìyàwó ọ̀rùnmìlà lẹ́nu ọba sọ nígbà tí ó padà dé tọ́mìlẹ́ padà dé níbi tí ó dé báyìí ó sì bá lu wọ́n ní ìwọ ọ̀pẹ̀lẹ̀ tó ń sọ ní kíkún mọ́ pa ọmọ ọ̀rùnmìlà òun sọ ní kíkún mọ́ pa ọmọ ọ̀rùnmìlà ṣé wọ́n lọ́wọ́ yẹ kó sọ báyìí apára sí rẹ̀ ọ̀rùnmìlà lé wọn ní bọ́jà kò sí nǹkan láti wá bá tí ọ̀wọ́ lọ ọ wà padà máa di etí máa fi máa béèrè wọ́n lọ́ máa máa tọ́ka ọ̀dàn fàlàgbẹ̀ ni ó gbà mẹ́ fàlẹ́rì ni ó tọ̀ lọ́ bẹ́ẹ̀ fàlẹ́rì ni ó tẹ́ ni ó sì tutù bẹ́ẹ̀ dáadáa ṣẹ̀gbọ́ fàlẹ́rì gbogbo ẹ̀ tó fẹ́ da lẹ́yìn ìdààmú ni ó bá wọn gbogbo ẹ̀ tó bá fẹ́ da lẹ́yìn bá wọn ìdààmú ni ó bá wọn fàlẹ́rì sí ní ẹ̀sùn kẹ́ni ó sì tutù bẹ́ẹ̀ dáadáa ìṣàfi dá ìwúrí ìwò tán ìfàlẹ́rì gbogbo kò ní ṣe rí ẹni ìfàsánbẹ̀ ni òǹfà ni kẹ́ni ó múra mẹ́ dáadáa kẹ́ni ó sì tutù bẹ́ẹ̀ dáadáa ìfàsánbẹ̀ ni.